kọ́ bẹ̀rẹ̀ náà. aṣojú lọ tí Jésù ń pa mí onídùúró ti wọ òkè. ẹ̀yin ń mọ̀lẹ́ yíra o ètùtù yín rè o nítorí kò tútù yóò fẹ́ bá a lára mọ́. ó fẹ́ jẹ́ òtútù Canada. tọ́ adìẹ fún àwọn gómìnà lọ́jọ́ tí Naira Marley kọ́kọ́ wígbó fún bàbá nífẹ̀ẹ́ láṣẹ yẹn ó ní mi ò fẹ́ táìní jọ́bọ̀ ni mo fẹ́ o ẹ̀ làwọ̀ ẹ̀wọ̀ ságbárí. ẹ̀ làwọ̀ ẹ̀wọ̀ sọ́pọ̀lọ́. Malians ó pọ̀. ìyẹn ni pé tí Naira Marley bá gbégbó hánu. ojú ló máa pọ́n eku máa kún un. màmá ìgbẹ́ irú fọ́mùlà ṣàwọn ló gbé wáyé. Formula code 420. sìgá loud. ó dé bẹ́ẹ̀ Naira Marley. Naira Marley fi gbégbó ni. ìgbà tó dé bẹ́ẹ̀ ṣàtàkọ́. ó fi gbé sáfù wọlé. wá Adífálà tẹ́ bá lọ ṣe bí wèrè. ojú yẹn á bó bí ẹni jóná mọ́lé nítorí pé ó ṣọ́ọ̀kì ju kóòkì lọ. ó ju ọmọ lọ. iye wọn pé igbó ló gbé lọ́wọ́ kó mà. eré ló sá ló kọlu tipa. ayọ̀ ló yọ̀ ló fi sílẹ̀ yà ilé ta ló yà. ilé náírà. Jehovah Witness ti wá bímọ. ẹyọ ńlá nulẹ̀. ẹnu yẹn á gbẹ. nítorí pé ìjà wá ìjà ò sí. always guiding ajé olóṣó ni wá o. ọjà